ni fún Ọlọ́run ní òkè ọ̀run o, àti ní ayé àlàáfíà. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, àjíǹde àti ìyè, àìkú, àìsá, àìdíbàjẹ́, Ọlọ́run tó dára sí mi, Ọlọ́run tí ò fi mí lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́, aláàánú tó sọ èmi àtiwọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún, láti January 1 tó tún mú wa rí Sunday tó parí oṣù kẹsàn-án. A gbé yín ga, sẹ́yìn lọ́ba, Olúwa ẹ gbọpẹ́ wa. Ní orúkọ Jésù, Ọlọ́run ẹ gba ìyìn wa. Torí pé ẹ̀yin lọ́lọ́run, ẹ kì í ṣe ènìyàn. Ẹ ju ohun tí ènìyàn lè máa sọ lọ. Ẹ ju ọgbọ́n wa lọ. Ẹ ju òye wa lọ. Bàbá, lórúkọ Jésù, Olúwa ẹ gbọpẹ́ wa. Olúwa ẹ gba ìyìn wa. Fún oore ọ̀fẹ́ àánú yín, fún ààbò yín lórí ayé wa. Lórúkọ Jésù, Ọlọ́run ẹ gbọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa ẹ gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ yín lásàálẹ̀ lórúkọ Jésù. Bàbá, ẹ darapọ̀ mọ́ wa. Ọlọ́run ẹ darapọ̀ mọ́ wa. Láàárín ìṣẹ́jú kan sí méjì tá a fẹ́ fi sọ̀rọ̀ yín lórúkọ Jésù, Olúwa ẹ gbé ṣiṣẹ́ ìyanu. Ìyókù tó kù kọ́dún ìparí lórúkọ Jésù, ẹrù ìbànújẹ́ Olúwa má jẹ́ ó sọ̀kalẹ̀ sínú ilé wa. Agbára tí ń yẹ ìlérí, ẹ̀mí ìdádúró nínú ìrìnàjò wa, nínú ayé wa, lórúkọ Jésù, Olúwa kó tì jáde. Ẹ̀mí tí ń dáni dúró, ẹ̀mí ìfònídòní fọládọ́là, ẹ̀mí tí kì í jẹ́ kéèyàn gbé ìgbésẹ̀ tó tọ́ ní àkókò tó tọ́, lórúkọ Jésù, Olúwa mú kúrò nínú ọkàn wa. Ẹ̀mí ìdádúró, Olúwa tì jáde nínú àgọ́ wa. Káláyọ̀ ká gbé yín ga, ká yìn lógo. Jésù Olúwa wa, àmín. Kókó ìwàásù wa ti òní ọjọ́ Sunday, òun la pè ní the power of forgiveness in breaking the circle of violence. Agbára tí ìdáríjì ẹ̀ṣẹ̀ ní láti lè fi òpin sí, láti lè mú ìrẹ́pọ̀ dé bá àárín ìdílé tàbí àárín ìlú tàbí àárín ìjọba tàbí àárín ìletò, láti lè mú ìfẹ́ àti ìbáṣepọ̀ tó dán mọ́rán padà. Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí lásàálẹ̀. Ará lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká jọ farabalẹ̀ láti bára wa sọ̀rọ̀ nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ a ní lè kà. A máa dárúkọ wọn, ẹ lọ máa kà wọ́n. Ẹ lọ máa kà wọ́n. Àwọn òótọ́ ọ̀rọ̀ tó farahàn nínú ẹsẹ̀ Bíbélì la fẹ́ sọ̀rọ̀ lé lórí, bẹ̀rẹ̀ láti Old Testament títí tó fi wọ New Testament. Gbogbo ẹ̀ lọ́lọ́run á fún wa láàyè láti tọ́ka sí lẹ́yọ kọ̀ọ̀kan. Torí inú ayé tèmi àtẹ̀yìn wà yìí, ayé ogun ni. Ayé tá a gbúdọ̀ mọ́ sóòótọ́ fúnra wa ni. Torí ayé ẹlẹ́ṣẹ̀ yìí ó ń parí lọ. Ibo lèmi àtẹ̀yìn wá fẹ́ kọjú sí nígbà tí ayé ẹlẹ́ṣẹ̀ bá parí? Ṣùgbọ́n tí ìjà tí ò yẹ kó gbóore ọ̀fẹ́ sọnù lọ́wọ́ wa, tó gbóore ọ̀fẹ́ sọnù lọ́wọ́ wa nínú ayé, tó tún lọ fi ìyà ńlá jẹ wá ní ọ̀run tó jẹ́ ayérayé nínú náà jó òkú. Ibo lèmi àtẹ̀yìn fẹ́ kọjú sí? Lórúkọ Jésù, àní jẹ̀bi. Ní ìgbà tó bá di ọjọ́ ìdájọ́, ohun ò mọ̀ rí lórúkọ Jésù kò ní dáhùn sí wa. Ohun ẹ lọ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀ lórúkọ Jésù kò ní fọ̀ sí wa. Ohun búburú, ohun tí ó pa ọmọ lẹ́kún, ohun tí ó pa onígbàgbọ́ lẹ́kún lórúkọ Jésù, ohun bẹ́ẹ̀ kò ní fọ̀ sínú ayé wa. Èyí ló máa fún mi láàyè láti lọ sínú àwọn ẹsẹ̀ Bíbélì lọ́lọ́kan òjọ̀kan. Àwọn olóyìnbó máa ń sọ wípé the slayer will eventually fall under the sword. Ìwé Òwe orí 21 ẹsẹ̀ 17. These samely simple verses encapsulate a fundamental law of the universe.
a consequence that cannot be evaded. That is what this book of Proverbs 21 verse 17 is talking about. It's talking about deep things. Ẹni tó bá dẹrù lérú ń tọ̀, ẹni tó bá ṣe ibi dandan náà ni kó gba èrè ibi, ẹni tó bá ti dàpá tó fi dàpá àyàn tọwọ́ ìjọba bá ti bà á máa pò ó náà nípa ìdání. Àṣegbé kan ò sí lábẹ́ ọ̀run yìí. Let's look at the simple illustration to understand this truth. Imagine a bullying on a playground. A bullying on a playground. He boasts of his strength because he's a bully. He believes that he can beat anybody, he can spank anybody, he can strike anybody, he can punch anybody because he's very huge, he's strong, and nobody can challenge him on a playground. So he played with everything, didn't let them play. When you are playing, you are enjoying at your own position. You come there that I want to use it, and because of his strength, you have no choice than to let him use it. Because if you don't let him use it, he will bully you, he will punch you, he will slap you, he will call you names. He boasts of his strength, pushing others around, taking what he wants. He always takes what he wants. He revealed in power he has over others, and for a time he gets away with it. But eventually his action catch up with him. Another strong or perhaps more cunning step forward and challenge him, the bully. For all his boasting, fall defeated his failings. His attempt to slay others ultimately leads to his own downfall. Ọmọkùnrin kan ni torí pé ó lágbára, kò sóhun tí ò lè ṣe. Ibi táwọn àtàwọn ẹgbẹ́ bá ti ń gbá bọ́ọ̀lù tàbí tán ti ń ṣeré, ohun tán bá ń lò ló máa ń wù wọ́n. Tòró mọ̀ pé kò sẹ́ni tó lè dán òun. Ṣùgbọ́n ọjọ́ kan Ọlọ́run gbé ẹni tó lágbára jùlọ, tó tún gbọ́n jùlọ, ó gbé pàdé rẹ̀, tó lọ́gbọ́n ìjà jùlọ, tó lọ́gbọ́n àrékérekè jùlọ. Lójú gbogbo àwọn ẹni tó ti ń fi ṣe ẹ̀yẹ, tó ti ń yànjẹ sẹ́yìn, lójú wọn lẹ́lòmíín ṣe wá disgrace tó ṣe náà. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Torí bẹ́ẹ̀ lónìí, bí wọn náà bá jẹ́ alágbára nípò kan, ipò wo la fi ọ́ sí tó ti lágbára lónìí? Wọ́n mọ̀ sí ayọyọ, mọ̀ sí ipò lò, mọ̀ fi ọlá rẹ̀ ẹnìkejì jẹ. Mọ̀ gbé ìdájọ́ ẹ̀bi fún aláre, mọ̀ gbé ìdájọ́ àre fún ẹlẹ́bi, mọ̀ gba owó kó yí ìdájọ́ òdodo padà, mọ̀ ṣe fi ìyà jẹ aláìní bàbá, mọ̀ ṣe ba ìdájọ́ òpó jẹ́. Torí ẹni tó ga jùlọ ń sọ ẹni tó ga, ẹni tó ga jùlọ ó ń sọ ẹni tó ga. Nítorí pé ẹni tó ga jùlọ ń sọ ẹni tó ga, èmi àti ẹ̀yin, bàbá àti màmá, a gbọ́dọ̀ kíyèsí ohun gbogbo tá à ń ṣe, torí ohun tá a ṣe láyé yìí kò gbé, a fi pamọ́ sọ́run ni. Ó tẹ̀síwájú, we see the truth echo in the New Testament. Now we have already seen what the proverb said, and we see what happened ultimately to that guy. This is the essence of the proverb. We see it playing out in the Old Testament with the King Saul. Now you can see what happened between Ọba Solomoni àti ẹni àmì òróró Ọlọ́run tí jẹ́ Dáfídì. Consumed, but you see, in the Old Testament, King Saul consumed by jealousy and envy, seeking to slay David. Owú jíjẹ, owú jíjẹ, owú jíjẹ, owú jíjẹ, òun ló kó bọ́ba Sọ́ọ̀lù. Torí pé àwọn obìnrin kọrin, Solomoni pa 50 tiẹ̀, Dáfídì pa 100 tiẹ̀.
ó rí pé kántìn tí Dáfídì ju tó ń lọ. Ohun tó fàjà láàrin Dáfídì àti ọba Sólómọ́nì nìyẹn, pé bóun náà ṣe lè máa of which nǹkan táwọn olórin rí náà sọ. Dáfídì ló pa jù lójú ogun, kì í ṣe Sólómọ́nì, but Sólómọ́nì ó fẹ́ gba ìyìn ohun tí ò ṣiṣẹ́ fún, ó fẹ́ gba ohun tí Dáfídì ṣiṣẹ́ fún lọ́wọ́ rẹ̀. Ibi tí ọ̀tá ti bẹ̀rẹ̀ nìyẹn, ló ṣe wò pé ìjọba nìkan lòún fi jù lọ. Ohun tó wá sí tí gbogbo àwọn èèyàn ti fẹ́ràn rẹ̀ rí pé ó lágbára, ó lè jà, wọ́n lè gbàjọba ẹ̀ kúrò lọ́wọ́ òun. Kan tó wá gbàjọba kúrò lọ́wọ́ òun ló ní kóun pa. Ibi tó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀ nìyẹn, tó ti bẹ̀rẹ̀ sí ní kọlu ẹni àmì òróró Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ipa idà ní Sólómọ́nì ti kú, ó para rẹ̀ ni, because he's consumed by jealous and envy. Ó jowú kíkorò, ó ní owú kíkorò, torí owú kíkorò rẹ̀ ó fẹ́ pa ọba Dáfídì. David, the young man anointed by God, Saul's quest for power, his desire to slay led to his own downfall. Ẹ lọ wo ìwé Sámúẹ́lì kìíní, 1 Samuel 18 verse 19. Ẹ rí nǹkan tí mò ń sọ níbẹ̀. We see the truth echo in the New Testament where Jesus warned us. Ìkìlọ̀ Jésù rẹ̀ fún ẹ̀mí àtẹ̀yìn. For everyone who use the sword will perish by sword. Jésù nǹkan lẹ́ sọ fún ẹ̀mí àtiwọ́ categorically nínú ìwé Matthew orí 26 ẹsẹ̀ 52 ẹ̀, wípé ẹnikẹ́ni tó bá fi idà pààyàn, dandan ni kóun náà ti pa idà kú. Jésù ń sọ fún ẹ̀mí àtiwọ́, má jẹ́ olówó búburú, má jẹ́ owó búburú, kí ẹ̀mí àtiwọ́ má bàa padà parí bí ọba Sọ́ọ̀lù. Jésù ń sọ fún ẹ̀mí àtiwọ́ ká má jẹ́ apànìyàn, ká má bàa ti pa idà kú. Torí òṣùwọ̀n tó bá fi wọ̀n fún èèyàn náà náà fi máa wọ̀n fún ọ ní kíkún àti àkìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni Bíbélì ṣe sọ. Máa wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn gbogbo. Wà ní àlàáfíà, wà ní inú dúdùn. Báláyọ̀ bá ń yọ̀, máa bá wọn yọ̀. Jẹ́ kí ayọ̀ Ọlọ́run kó máa wà nínú rẹ ní gbogbo ìgbà àti àkókò. Nípa ṣíṣe bẹ́ẹ̀, wà á ní ayọ̀ ọkàn àti ìrètí fún ọjọ́ ọ̀la tó dára. Torí òní á lọ, ìtàn ló máa padà wá ròyìn ẹ̀dá. Kí ni ìtàn fẹ́ sọ nípa tiẹ̀ dádì? Mọ́mì, kí ni ìtàn fẹ́ sọ nípa tiyín? Ibo lẹ fẹ́ kọjú síná lọ́la nígbà tẹ́ bá kíṣẹ̀ bá gìyàn? Báwo lẹ sì fẹ́ ṣe nígbà tí kú bá pojú yín dé, tó bá ká ìwà tí ò dáa mọ́ yín lọ́wọ́? Bọ̀dá mi, àǹtí mi, ẹ̀yin bàbá, ẹ̀yin mọ̀mọ́, ẹ jẹ́ àpérà wa sí àjọ tó ní ìrònú. Mo máa ń tẹnu mọ́ kéèyàn má jẹ́ ẹlẹ́ṣẹ̀, ikú Jésù asán ni, ṣùgbọ́n kó o kú sínú ẹ̀ṣẹ̀, òun ló ń tó burú jù. Ìrònúpìwàdà jẹ́ dandan, gbígba Jésù ní Olúwa àti Olùgbàlà, kíkọ̀ ìwà àti ìṣe ẹ̀gbà àtijọ́ sílẹ̀, kí gbogbo ohun àtijọ́ kó ré kọjá lọ. Èyí ni ayọ̀ tí àwọn ọ̀run ń retí. Èyí ni ìrètí àwọn ogun ọ̀run. Gbogbo àwọn tó ti ṣẹ́gun ṣáájú, wọ́n wò wá bá wa ti ṣe. Wọ́n sọ̀rọ̀ ìjà fara wa, máa ṣọ́ra. Bíbélì sọ pé ayọ̀ ńlá wà ní ọ̀run lórí ẹlẹ́ṣẹ̀ kan ṣoṣo tó ronúpìwàdà. Ayọ̀ ńlá wà nínú àwọn áńgẹ́lì ọ̀run, àwọn tó ń ṣe àkóso ọ̀run, àwọn tó ń bá Ọlọ́run ṣe ìṣàkóso ìjọba ọ̀run, àwọn tèmi àti wọn padà lọ jábọ̀ iṣẹ́ wa fún. Ayọ̀ ńlá wà nígbà tí ẹlẹ́ṣẹ̀ tó kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, tó bọ́ sínú ìmọ́lẹ̀, tó kọ ìwà àti ìṣe àtijọ́ sílẹ̀. Torí ìdí èyí lèmi àti wọ́n ṣe nílò láti ṣọ́ra fún owú tó korò. Owú kíkorò a máa ṣini lọ́nà, a máa mú kí ènìyàn sáré mọ́tò kó kọlù kẹ̀kẹ́, a máa mú kí ènìyàn sí ẹni
tí ò tọ́ síbi ní ibi, nítorí pé ibi tó ti ń sáré pé o fẹ́ dàbí ìtẹ̀gbà tó bá rí pé ò lè dàbí tiẹ̀, wàá múra pé kó ṣubú kó dànù káyé lè gbà ọ́. Nípa ṣíṣe bí ó di ẹlẹ́ṣẹ̀, ìbínú Ọlọ́run á sọ̀kalẹ̀ lé ọ lórí, kì í wá ṣe lórí ẹnìkan, ó ṣeé ṣe kó tún bọ́ sórí àwọn ọmọ rẹ̀, torí a rí i pé nínú ìrìn àjò Sọ́ọ̀lù náà ni Jónátánì ọmọ rẹ̀ kú sí, gbogbo nǹkan ìní rẹ̀, gbogbo àwọn ènìyàn rẹ̀, gbogbo wọn ló lọ sí. Èèyàn kan ṣoṣo la rí àkọsílẹ̀ pé ó kù, òun náà ni Mèfíbóṣẹ́tì. Ìyá Mèfíbóṣẹ́tì kú sínú ogun tí bàbá ọkọ ẹ̀ dá sílẹ̀. Ibi tán ti ń gbé Mèfíbóṣẹ́tì sálọ ọmọ òkókó, ó jábọ́, ó di arọ, ó di handicap. So owú kíkorò, ara ohun tí ẹran ara fẹ́ ni, ká máa fi agbára wá ohun tó jẹ́ ti ẹnìkejì kó jẹ́ tiwa. A máa fà kí ènìyàn wá ìṣubú fún ẹnìkejì, a máa fà kí ọ̀rẹ́ wá ikú fún ọ̀rẹ́. This word points to a deeper reality. Violence breeds violence. The more we seek to hurt others, the more we expose ourselves to the potential of hurt. This doesn't mean that we should simply accept violence and injustice. It means we must strive for peace. Ẹ jẹ́ dìde fún agbègbè tó ní òmìnira, ẹ jẹ́ dìde fún ìfẹ́, ẹ jẹ́ tí ohun gbogbo tá a lè ṣe kárí pé ìfẹ́ fìdí múlẹ̀ nínú ilé, nínú ìjọ, láàrin ọ̀rẹ́, láàrin ẹgbẹ́, láàrin àdúgbò, gbogbo ibi tó bá ti bára rẹ, rí pé ó fi ìdí ìfẹ́ múlẹ̀. Èyí ni ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ èmi àti rẹ. Ọlọ́run béèrè lọ́wọ́ èmi àti wọ́ ká fìdí ìfẹ́ múlẹ̀. It means we must strive for peace. We must strive for peace. Ní gbogbo ìgbà, èròǹgbà wa gbọ́dọ̀ wà lórí àti jẹ́ kí ìfẹ́ fẹsẹ̀ múlẹ̀, kí ìfẹ́ tó lágbára tí Ọlọ́run fi fẹ́ ènìyàn, tí Jésù fi fẹ́ àwọn ènìyàn. For reconciliations and for love, the way to overcome the sword is not with another sword. Tó bá ó lè fi búburú san búburú kó mọ́ dẹ́lẹ́ṣẹ̀. Ó ní Jésù ń ṣe ń sọ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìgbà 7 ó ní tó bá fẹ́ lọ gbàdúrà, ó ti fẹ́ dẹnu ọ̀nà tẹ́ḿpù, ó wá láti kó ṣe èèyàn kan mú ọ bínú, kọ́kọ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ náà kó tó lọ gbàdúrà tó bá fẹ́ gbàdúrà gbàdá. Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí nínú ilé ìjọsìn là ń bára wa yòdì, àdẹ̀jọ́ ń jọ́sìn papọ̀, ẹni yẹn rí ẹnu ẹ̀ ń bàjẹ́, ìwọ náà rí inú ẹ̀ ń bàjẹ́, ó ń kọrin kan lókè, òbílí ìpọ́n ló ń bá wí, ìwọ náà gbé orin míì nísàlẹ̀, ẹ fi tako ara yín, ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin òwe. Ọlọ́run rí ọ, abẹ́ẹ̀kẹ́ wáǹdí, Ọlọ́run rí ọ, abẹ́ẹ̀kẹ́ wáǹdí, àjọ ń gbàdúrà, ó tún rojọ́ mi kálé. Ọlọ́run rí ọ, abẹ́ẹ̀kẹ́ wáǹdí, tó dùn létí, ó sound sweet. But kí ló farú orin bẹ́ẹ̀ nínú ìjọ Ọlọ́run? Kí ló forin èébú? Kí ló forin ìjà? Kí ló fa ìjà? Ibo ni ogun ti wá? Ibo ni ọ̀tẹ̀ ti wá? Torí ìdí èyí, ká má bàa mọ gbọ́rú àwọn orin búburú bẹ́ẹ̀ ni Jésù ṣe ń sọ wípé ká ṣe ohun gbogbo, ká sàrí pé a fìdí ìfẹ́ múlẹ̀, ìfẹ́ àìṣẹ̀tàn. Ó ní ká rí pé a ṣe ohun gbogbo. Torí èmi àtiwọ́, a lè fi búburú san búburú, a lè ṣẹ́gun idà nípa idà. Not for the sake of the offender, but for our own sake. Holding on to anger and a bitterness only poison our own heart. Ìgbà tẹ́mi àtiwọ́ bá dáríjì àwọn tó ṣẹ̀ wá, kì í ṣe pé a dáríjì àwọn yẹn bí kò ṣe pé a dáríjì ara wa ká lè ní inú dídùn. Inú ibi tí ayọ̀ bá wà lọ́lọ́run gbé. Ẹlòmíì torí pé ó rí ohun ìbínú, àtàtà kìdẹ́ ìgbódẹ́ ìgbàgbẹ́ kú.
ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó ti ń gbọ́ nípa ìdáríjì ni, tó ti ní oríṣiríṣi ẹ̀kọ́ nípa ìdáríjì àti nípa kò sóhun tí ò lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run látọwọ́ ènìyàn sí ènìyàn gẹ́gẹ́ bí ènìyàn sí ènìyàn ẹlẹ́ran ara, ó ṣeé ṣe kó mọ̀ kókó òjijì, ó ṣeé ṣe kóhun tó ju ẹ̀mí rẹ̀ lọ lójijì yẹn tó dẹ̀ gba ẹ̀mí ẹ̀ síbẹ̀, ó ṣeé ṣe kó mọ̀ ṣẹlẹ̀. Ọkọ tó lù ìyàwó pa tó bá gba ẹ̀mí ìdáríjì láàyè, àti ẹ̀mí ìdáríjì ò lè ṣiṣẹ́ láìsí àfojúfò. Ẹ̀mí ìdáríjì kì í sọ pé ó ṣe báyìí lánàá, ó ṣe báyìí níjẹta. Ìyàwó tó lu ọkọ pa, ẹ̀mí ìdáríjì làwa tì ń bẹ, tó wọ́n ti ń sọra wọn lọ́wọ́ lẹ́sẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti di ọ̀tá ara wọn. Ọ̀rẹ́ tó ṣekú pọ̀ rẹ̀, ẹ̀mí àìnífẹ̀ẹ́ àti ìdáríjì pẹ̀lú owú búburú, owú kíkorò ló fà. Ẹni tó ń sáré pé ẹni tó mú ọmọ rẹ̀, ẹni tó introduce wọn sí business kó kú. Ọ̀rẹ́ tí a finú tán, tá a finú hàn, tá a ṣèfò owó sí ìkíà ẹ̀, wípé a keep owó sí ìkíà ẹ̀, but owó yẹn fẹ́ dúmọ́, ó dẹ̀ orchestrate, ó dẹ̀ pe àwọn agbanipa pé kán pa ọ̀rẹ́ òun torí owó. Torí owó kíkorò àti ìfẹ́ ara ẹni nìkan, torí kò sí ìfẹ́, kò sí àlàáfíà nínú ọkàn rẹ̀ sí ẹni tó finú tán tán. Ẹ jẹ́ á wá àlàáfíà, ẹ jẹ́ á wá àlàáfíà ní gbogbo ọ̀nà. Àlàáfíà ṣe pàtàkì, ó ṣe kókó. Àlàáfíà nìkan la fi lè ní ìgbé ayé ìrọ̀rùn pẹ̀lú ẹ̀mí ìdáríjì. Tó bá ti lẹ́mìí ìdáríjì, wàá lè wà ní àlàáfíà ní gbogbo ibi tó bá wà, torí wàá máa jìnnà sí ohun tí Ọlọ́run ní kó jìnnà sí. Wàá máa jìnnà fún àwọn ènìyàn tí ìwà wọn lè kó ẹ̀gbẹ́ bọ́ lára. Ìkòkò àtàgùntàn ò lè ṣọ̀rẹ́, ewu ńlá ni. O ò lè jẹ́ onígbàgbọ́ kó lọ máa bọ́ onígbàgbé ṣọ̀rẹ́, ó jìnnà síra wọn. So I'm telling you, the slayer will eventually fall under the sword. Ẹni tó bá ti pa idà pààyàn, ẹni tó bá fi idà pààyàn, dandan ni kó ti pa idà kú. Kò tún wá ṣe pé ó máa kú nìkan, ẹ̀jẹ̀ ti wà lọ́rùn rẹ̀. Ẹ lọ wo àárín Kéènì àti Ébẹ́lì, ẹ lọ wo ilé Módékáì àti ilé Òbèdéódómù, ilé Módékáì àti ilé Ámánì. Ámánì padà para rẹ̀ torí ìwà owú kíkorò àti ìwà pé dandan mo gbúdọ̀ rẹ́yìn lágbájá. Ilé rẹ̀ wá di ilé tí ó kú síbi tíwájú ilé ara ẹ̀. Módékáì wá di ẹni tó ń sọ lórí ilé ẹ̀. Ẹ̀yin ò ka Bíbélì ẹ̀ lọ kà á. But we, as a follower of Christ, are called to rise above the circle. We are called to break the chain of violence and hatred. As a Christian, you need to stand against anything called hatred. You need to remove anything called sentiment. You need to remove anything called envy and jealous in your heart, in your environment. Train your people. If you are a pastor, a preacher, a leader of the church, a prophet, try to let people know what is right. Don't always after money. Don't let your sermon always based on the tithe and the offering and the who can give. You always ask from them. You give them nothing. You even take salvation from them because you don't want them to liberate. Because once they know the connectivity they have by themselves with God, you know that your business will fall, and you see them at the source of your income. So because of that, you don't tell them the truth. You don't bring the great gospel that will change their life, that will let the community become a lovely place to live. Àwọn yẹsẹ̀ rẹ̀ wò, àwọn yẹsẹ̀ rẹ̀ wò, tó bá wọlé ògo, àwọn yẹsẹ̀ rẹ̀ wò, kó tó wọlé ògo má gbàgbé o, gbogbo ohun tó ṣe ló máa ṣàkáǹtì ẹ̀. Ìbáà jẹ́ ire, ìbáà jẹ́ ibi. Gbogbo ohun tó gbélé ayé ṣe
ni wàá ṣàkáǹtì ẹ̀. As a Christian, we are called to be agents of peace, to sow seed of forgiveness. As a Christian, Christian oníjà, Christian elépè, àti ẹgbẹ́ akọrin alágbèrè, bọ̀dá ẹgbẹ́ akọrin tó ti bá gbogbo ọmọ ẹgbẹ́ akọrin sùtán, choir master, ìwọ wòlíì ìjọ tó o ti tọ́ gbogbo wọn wò lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ìwàásù wo ló fẹ́ wàásù fún wọn tó fẹ́ gbọ́? Ìwà rẹ yàtọ̀ sí ọ̀rọ̀ rẹ. How can you lead them to the rightful destination? They are look up to you, but you stand as a bad example for them. And they imitate you because ohun tó ọmọ bá rí tóbi ń ṣe lọmọ máa ṣe, ohun tí ọmọ ṣe bá rí tọ̀gá ń ṣe lọmọ ṣe máa ṣe, ohun tí ọmọ obìnrin bá rí tí ìyá rẹ̀ bá ṣe náà lòun náà máa ṣe. Òun ní ìwé Ezekiel 16:44 ṣe sọ wípé bí ìyá ti rí bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ rẹ̀ obìnrin rí. Gbogbo òǹkòwé ló máa pòwé bẹ́ẹ̀. Irú àwọn ọmọ wo ló fẹ́ rèsì? Ọ̀pọ̀lọpọ̀ yín lónìí ẹ rèsì àwọn ọmọ tó jẹ́ pé ìgbà tán bá lọ sí orí prógrámù tán challenge wọn túmọ̀ bíbélì tẹ́ gbé tẹ́lẹ̀ ńkọ́ wọn because ẹ̀fọ́ lọ́rùn hàn wọ́n, owó tẹ́ fẹ́ gbà lọ́wọ́ wọn lẹ́ ń fi hàn wọ́n. Gbogbo ijó tán jó lágbo disco lẹ́ ń jó nínú church. No more regulation, nothing again. Ibo ló fẹ́ kọjú sí lọ́jọ́ àjíǹde? And what God called you and me for is to sow seed of forgiveness, to sow seed of love, not violence. Ṣùgbọ́n nínú ilé Ọlọ́run ló ní ìjà wà ń bẹ, láàrin ìgbẹ́ wòlíì ìjà wà ń bẹ, láàrin alóore ìjà wà ń bẹ, láàrin boys brigade ìjà wà ń bẹ, láàrin sons and daughters ìjà wà ń bẹ, láàrin ẹgbẹ́ fògo ìjà wà ń bẹ, ní congregation àwọn elders ìjà wà ń bẹ. Church secretary òǹkówó òjò jẹ. Àwa dẹ̀ ní la pè ní ìmọ́lẹ̀ ayé. Bíbélì sọ pé bí iyọ̀ bá dòbu kí la fẹ́ fi mú dùn. Ẹ jẹ́ á ṣàtúnṣe. Àkókò àti ṣojú rere sí wa rèé. Ṣùgbọ́n láìsí pé a ṣàtúnṣe, ǹjẹ́ ọ̀run lè rọ̀jò ohun rere sínú ayé wa pẹ̀lú bá a ṣe ń rin ìgbésí ayé wa? Orúkọ Jésù á dára fún wa. Òpin gbogbo ọ̀rọ̀ náà tá a gbọ́ ni wípé ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o, ká dẹ̀ pa òfin rẹ̀ mọ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àjíǹde àti ìyè Olúwa Ọlọ́run àwọn bàbá wa. A gbé yín ga, ṣe yín lọ́ba, yìn yín lógo. Olúwa ẹ gbọpẹ́ wa. A ti rán ọ̀rọ̀ yín jáde lẹ́nu òpè. Bàbá, mo fẹ́ kí gbogbo etí tó bá gbọ́ kó di ọlọ́gbọ́n. Gbogbo ọkàn tí ọ̀rọ̀ yìí bá kọjá lọ sínú ọkàn rẹ̀, mo fẹ́ kẹ́yin Ọlọ́run wá ààyè láti bá gbé, láti fi ohun tó tọ́ àti ohun tó yẹ láti ṣe àwọn ọkàn bẹ́ẹ̀. Lórúkọ Jésù, àbẹ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ọ̀rọ̀ Olúwa jẹ́ ó yí ọkàn padà. Nítorí kí ìbùkún lè jẹ́ ti gbogbo ẹlẹ́ṣẹ̀ tó bá gbóhùn yìí tó ronú pìwàdà. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ yìí kó la àgbáyé já. Ká máa gbé yín ga, ká yìn ín lógo. Jésù Olúwa wa, àmín. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, Evangelist Gbénga Aládùúrà. Títí di ìgbà tí a tún lórí ọ̀fẹ́ láti pàdé, ògo Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ó dàbọ̀.